Akojo weli weli to nro yi Jalal Barka ni o je fun ni je fun mi na ko yo uta le wa sa ja dupe fọlọrun ani dupe class ani dupe banuje ẹni tó wà nípò àìlera ọlọ́run yọba nù mọ yín lára dá ìyóòwò tó lè máa dun kálukúlẹ́mì ọlọ́run ọba yóò sì fún wa pẹ̀lú rọrùn ẹni tí ń wọ ọmọ ọlẹ ayọ sọnù yín gbogbo ẹni tí ń wá iṣẹ ẹ ní ń ríṣẹ ọlọ́run yóò ṣúná ọlà fún yín iṣẹ ni táyà ọkọ ń ṣe ẹ ní ṣiṣẹ ọlọrun yóò lànà fún yín ọnà rọrùn kẹ ẹ máa gbàjẹ kẹ ẹ máa gbàmú òun lọlọrun ọlà fún yín ọlọrun ò ní gbéṣẹ lé yín lọwọ iṣẹ lọkọ ṣe lóko iṣẹ làdá ṣe lóko ẹ ní ṣiṣẹ ọnà ọlà fún yín kí a fẹ́ bára wa sọ lónìí òrò ìdílé oro ìdílé yorùbá ni máa ń sọ bẹẹ a ní oro ìdílé ṣé lóòótọ́ lóòrò ìdílé wa ipa wo lóòrò ìdílé ń kó nù gbèsè ayé ọmọ ẹ̀dá ipa ara ẹni àbáburú ṣé kíní yẹn sì wà àbó ti tán ṣé ẹ̀sìn ọlọ́run ti gbà á kúrò nílẹ̀ lọ́wọ́ àwọn èèyàn òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí pẹ̀lú àwọn àkíyèsí kọ̀ọ̀kan nínú àrìn àjò ọmọ ẹ̀dá ènìyàn torí pé alẹ́ tí má gbọ́ràn làwọn ọmọ ènìyàn ẹ̀dá tó bá gbọ́ràn òun ló mọ̀nà ni òun jì sọ fìhìn aburú ayé ẹ para alẹ́ ẹ pèrò ọ̀nà tọ́ bá wà nínú mọ́tò ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jóun náà bẹ́nẹ́fìtì ẹ̀kọ́wò mẹ́ ọba ẹ pé ayaba ayaba ẹ pé kábíyèsí ọkọ pé ìyàwó ìyàwó pọpọ bàbá pé àwọn ọmọ rẹ jókòó tí wọ́n kẹ́kọ̀ọ́ kàbí méjì mẹ́ ilé ayé òṣèré dágbé ọkàn lè máa lọ nú ayé bẹ́ẹ̀ ọgbọ́dọ̀ dùrọ̀ mọ́ ọlọ́run rẹ̀ ìyìn ogbó sókàn gbàgbé ọgbọ́dọ̀ dá ọlọ́run ọba rẹ̀ mọ̀ ìwọ náà kò sì wáá dá ara rẹ̀ mọ̀ ní òfin ní sọnù kò tó sọnù mo kí ògbóǹtarìgì nínú àwọn akọni tí wọ́n wà nínú gúrúùpù yìí tó jẹ́ pé lára àwọn àdúmọ̀ ibẹ̀ aláàjì sọlá ọdúnnù fọlọ́hún sọ àbú àmọ̀ pé ìyá àmọ̀ pé ń kọ́ o àpò òjò yìí mo kí madam tèmi tọ́pẹ́ sainab ìfò yìí ó dùn mí tẹ́ ẹ bá dáa wò ìjẹ gbọ́ báyìí a sì sọ àwọn àlá kan fún wa kò sí pé káàkiri àwọn ará ẹ mọ́lálàkan irọ́ àwọn àlá tó ti sẹ́nu ayé àwọn èèyàn wọ́n jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà ń lárú ẹ̀ ṣùgbọ́n tí ò yé wọn ẹ gbọ́ mi òun lábara wa sí i ẹrí pé kíní kan ṣẹlẹ̀ látàyé àtijọ́ ìsìn yìí pàápàá jùlọ àtàbùkù ẹ̀sìn kan o àtàbùkù ẹ̀sìn kankan
ari pe ta ba wo ko ile ti gbogbo wa ti jade e ba tin bo lukman ma ya dare e tin ko ogundele tin ko sagode yi tin ko subanke tin fa se tin ko esu se tin ko oya le nde balogun e tin ko ba sorun ba le atena asibe be lo eri ti awon ile ta ti jade ni nile yoba ni opolopo awon ejile yi aye atijo awon ejile yi ma ni majem balogun ni ati nani ero lori awo ni ero ifa tekini kan ni ikan kankan ni won ba bi omo won le mu won ni won koko gbe lo di orisa yi o ni oro kan ti won o si fun nbe awon omo kan ti nbe omo majemu orisa ni won bi majamu yen la nlo alo mi nba to je pe ko to ri omo bi ari ko boya nkan dago sabi nwa iko lati jo oni ko lo bo ifa ko ba pinu ari ko bo osun ọgbọ sàgbó tó ọwọ àbá ṣe má jẹmú ìwọ ọsùn tó ọba fún un lọmọ ìwọ ló wọn máa sìn wọn máa fún ọ ní nǹkan lọdọọdún yóò sábà ṣe má jẹmú oríṣiríṣi ìṣòro yìí wá pọ lọnà ayé lọ gbáà. Ọ̀pọ̀lọpọ̀ kẹ́ẹ̀sì láti bá pàdé tí wọ́n gbé wá. Ìgbà tá a dá wọn padà ní pé májàmú kan bẹ ní èyí. Ẹlòmíràn ní kò sí májàmú kankan àní májàmú ń bẹ. Ọmọ májàmú ni ẹ́. Wọ́n wá béèrè pé lọ́nà wo. Lọ béèrè níbi tí wọ́n ti bí ọ. Ẹlòmíì lè ní bàbá òun ti kú. Ẹlòmíì lè ní ìyá òun ti kú. Tó wọ́n bá ní bàbá àwọn ti kú ìyá àwọn ti kú yìí. Talẹ́ni tó tún súnmọ́ bàbá rẹ jù àti ìyá rẹ jù ẹlòmíì ní ìyá bàbá òun wà. Ẹ̀dákun ẹ má bínú. A play music mo báyìí. Ètò gan sẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹlòmíì ò ní bàbá òun ti kú. Ìyá òun ti kú. Tábá wa bèrè pé talẹ́ni tó súnmọ́ bàbá rẹ̀ jù ẹlòmíì ò ní ìyá bàbá òun wà. Ẹlòmíì ò ní ẹ̀gbọ́n ìyá òun wà. Ẹlòmíì ò ní ìyá òun wà. Lọ wádìí lọ́dọ̀ ìyá bàbá rẹ̀ yìí pé ìgbà tí wọ́n fẹ́ lóyún rẹ̀ ìgbésẹ̀ kan bẹ tí wọ́n gbé wọ́n dá májẹ̀mú kan pẹ̀lú òrìṣà kan. Ẹlòmíì ò tiẹ̀ kọ́kọ́ yarí rárá o àwọn máa kírun ilé àwọn ni mùsùlùmí làwọn kìrìsìtẹ́nì ni pásítọ̀ kínní kan ni àní ọlọ wádìí. Ìgbà tí wọ́n bá padà lọ wádìí ọ́ máa gbọ́ pé òótọ́ ni òótọ́ ni ìgbà ayá rẹ̀ ń bímọ tí ń kú tó ń bímọ tó ń kú. Wọ́n dè é nídìí òrìṣà báyìí tàbí kí wọ́n sọ pé òrìṣà báyìí lòun fẹ́ gbà ń báyìí lọ́dọọdún tí wọ́n bá ti máa sìn òun yọ̀ǹda ọmọ fún
on ni won fi bi igba aya yi ti won ma fun awon osayi ni won fe bi tin bi beji in bi mo omo okumo gbo awon mo ntobi won dagba ameni tin se sara yi fun won tin fun awon orisayi ni nkan gaga bi majemu otiku isoro wa de ba awon omo yi awon mo ta awon omo yi ran ba bi isoro yi ni o tun de ba won kini yen po nu aye o afi ki kaluku ko tun re bi lo fi gbajumo olohun re iwo bara re laye ni omo rin ajo tawon obi re rin won se ri obi oro po laarin yi papa ni bi oro idile tori e la ma so fun eyin iya wa eyin baba wa agbara o se wa ola ti a ba nwa nkan papa omo olo se testi won ni osun to si o osadua olohun o ti yonda firarele ara tu mo wi o ma irritate elomi to ba bi mo laye to ba bi alujanna to ra alujanna wo o san fun eju ko wo na lo tabi ko wa fagidi wa awon omo yi aye ori pa awon omo yi re wa won kawe won mo we won ko se won mo se sugbon won la lujo gbadun mi ni awon omo yi o la lujo eri nkan kini yen po nu aye to ba je pe eyo kan na l'Olorun ba fun be l'Olorun lori eyo kan yen mo fo l'Olorun bura pe eyo kan yen to be l'Olorun le yo diru yo digba fun gbo bakan na e ma je ka wa aje tipatipa aje tipatipa awon kankan nbe ti awon eyan mo ti won ba se osole fun osole a ma mo je leyi to ba je ako to ya ehana a ma mu eje to ba n lo osole to fi ni ibalopo pelu obirin oyun to ba ni to ba bi omo eyan ma riran darandan kaakiri ni tori pe o ti logo re mo ti e gbogbo bi omo yen ba logo ni sugbon ran darandan ni o ma se idile gbogbo ohun ti won kojo materials ti won kojo ti won fi si osole yi gbogbo e ni o ma react lara omo yi oni jo gbadun aye arisi kito ye ko mo yen o fi lu aye re ni baba re na lohun na po gbadun mi be na ni omo ta ba fi oyun adua ta fi adua loyun re boyo mi adua ni o won ni sa ma mu antuni o sa ma mu iru omo be to ba daye yo kan ma gbadun lo ni bi Ronaldo se gbadun nu owo Ronaldo bi se gbadun nu owo ati Messi yo kan ma gbadun lo nu aye ni se pe ti obirin ba je iso daada nu yin to je beta beta yen o yo lara e yo tu yo lara omo to be na ni omo ta fadua bi
to pe omi adua ni abi ati nkan sadua fun ohun na sadua ko si mi ti sa wa alaboyun ti o kan ma wo television lasan be ni o si sise lara re atomo onu re ogun aseju togun ba po lapoju yi ma pa imole lara ni won ni ebe agba o won ni akini won ka akini rara anything ta ogun ni chemistry ko gbodo so pe bohun se nta gogo ogun yi lo won ma lo kini se eje nbe lara re ko ni di ogun eje the best of ogun eje ohun ni fruit ko je fruit ko je vegetable to wa okay it's okay mo wa tin ta ogun to ta won pharmacy nta ogun won woro pa won ma lo be eni o need e ni o ma wa ra eni o need ogun ori fifo yo ra tori pe e ti wo ori bakan na eni o need ogun eje yo ra elomi le ni gedigedi ni elomi le ni bottle water ni e bo hun elomi a ni pepsi lo won gba mo tolorun ni ko ma se kaluku wo papo mo ra won to ogun ba poju laseju I ma pa imole lara ni koni jadu o ma gba ti adua ba po imole o ma po si ni e gbadun mi ni ta adua ba po ti adua ba po imole yen o ma fe si bayi ni yo ma fe si bayi ni Olorun si daye ni. Eyin iya mi. Eyin baba mi. Mo fe ka fi alai kogbon. Aye yin o ni daru o. Aye yin o ni daru o. Gbogbo yin lona yin o ma la o oro kekere kan mo fe ke fi sari kogbon arabirin kan ko to loko o ni owo lowo o ni owo lowo daadaa ni owo gidi kode o ti kole ko to loko bo dogun aye so pe owa moko wa ese lo fi sona ko bere lowo ori tori o mo fe so fun yin pe nibi ti ori ba lo o ti dandan ni kasi ogbabe nibi ti e se ba lo tori o ba lo iyo jese bo nbe ni gbogbo yin te n wo mi gbogbo yin te n wo mi gbogbo obikibi te e ba wa olóore yin o ma wa rin wa ba yin ni gbogbo bi te ba si ti da oju ese yin ko iseda yin o ma tele yin debe e ma wo awon eni bi awon ti n gbe eyan sowo yen gege ba se ma gbo pelu opolopo awon tolorun ba ni won bo lowo won won ma tesi won wo ni kokan se leyi lajila iyo ba lajila iyi ti oba lajila omi nbe o ni ajilara ṣugbọn ori re le awon yen ni won ma da sile won ni won ma lo tori pe ti won ba lo yo ko ba yo ba se won je won ba fi si oni dahun topic kan ni odidi yan ni si n bo wa be yan o eje yan a n bo wa soro lori yan ke ya
bẹ́gẹ̀ yẹn se koro gbogbo yín ẹ má ba wọn dán dẹkúdánwò. Arábìnrin yìí ní owó orí ọkọ ìwẹ́ tutù kankan. I love you, I like you. Ọwọ́ ẹsẹ̀ ló béèrè kò béèrè lọ́wọ́ orí pé lọ́wọ́ ìṣẹ̀dá rẹ̀ pé ìṣẹ̀dá àwa méjèèjì rọ̀ mọ́ra wa. Ṣé fúngbà díẹ̀ ni àbí gbére? Ọba Kánlù ọkọ rẹ̀ kò rápá méjèèjì fífò, ṣùgbọ́n gbọ́ òun tápá méjèèjì torí fífò, ó ń bà sírí ọkọ ẹ̀, èyí jà sírí ó tú. A ṣe ní ìdílé yìí, ìdílé wọn yìí, ẹnìkan bí ó jẹ́ àbúrò bàbá ọkọ rẹ̀, òun ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ owó. Ṣùgbọ́n bàbá ọkọ tiẹ̀ gangan, ẹ dákun arábìnrin tí ń pè yìí, ẹ dákun ẹ kọ́ tiẹ̀, ẹ dákun ẹ̀yin tẹ́ ń pè, ẹ dákun ẹ má pè mọ́ lọ́wọ́ yìí. Ẹ dákun ẹ má pè mọ́ ọmọ fọlọ́run bẹ̀yìn ni o. Bàbá ọkọ rẹ̀ gangan ò lówó, àbúrò bàbá ọkọ ló lówó. Inú ilé tí àbúrò bàbá ọkọ kọ́ kò gbà kí àwọn ọmọ rẹ̀ ó gbébẹ̀. Wọ́n lọ fa àwọn ọmọ rẹ̀ sínú ilé míì níta ni. Àwọn ọmọ tẹ̀gbọ́n rẹ̀ ọ́ dà wọ́n bẹ́. Kò sí èyí tọ́rọ́wọ́ họ nínú wọn. Ẹ gbádùn mi. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìdílé bẹ́ẹ̀ o, tí wọ́n sì ń fi ìyà jẹ ìyà. Ó ti da afẹ́lómìí kó tó lọ́kọ, ṣàdédé lójijì tán lọ́kọ tán ni gbogbo nǹkan dàrú ládẹ ni ti ń bára. Ẹ ní bára gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ̀yin kọ́ yìí, tọdún bá ti wá dé báyá bí ọdún Kírísímásì, ọdún iléyá kankan, wọ́n lọ ọ̀dọ̀ àbúrò bàbá ọkọ rẹ̀ tó lówó lọ́wọ́, yọ pa màálùú, yọ pa pẹ̀gbẹ́ pẹ̀rọ. Ẹ̀yin alátẹnujẹ, ẹ̀jẹ̀ ya máa ṣọ́ra, tẹ ẹ bá pa ẹdìẹ ńlé yín, ẹjẹ́ ó tó yín. Ẹ̀yin alárànjúkà, ẹjẹ́ ó tó yín. Ẹ ti sùn, oorun ò kùn yín. Wọ́n ń lọ, yọ máa háwó fún wọn, yọ máa háwó fún wọn. Iṣẹ́ wo ni wọ́n ṣe? Iṣẹ́ wo ni wọ́n ṣe? Màá gba ṣọ́ọ̀bù fún yín, lọ gbá ṣọ́ọ̀bù. Gbà máa fi tajà, gbà máa fi tajà. Gbogbo bí tí ń fún wọn lówó ní ń gbà á sì kí wọn. Ọ̀sẹ̀ ni ọmọ, ọ̀sẹ̀ ni ó. Ṣùgbọ́n ọmọbìnrin yìí, ó jẹ́ àkàndá ọmọ. Àkàndá ọmọ ni. Ẹ máa wá láàlá póun ṣe bára lójú oorun. Kìí rẹ́ni fún lówó. Yọ́ wá rìn bí ká sọ pé èèyàn ti àjá lọ sango. Tọ́ bá ti dénú ilé yẹn tó kànlẹ̀kùn, bàbá yẹn ó bu owó fún. Ó wá ti láàlá yìí bí ẹ̀mẹrin, bí ẹ̀márùn-ún. Ó pè mí ọsọ àláì fún mi ní madam. Àlátẹ láyì kìí sàlọ orí fóònù ọ yọjú sí mi. Ọ yọjú rẹ̀. Ó sì gbé mọ́tò wá. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ àláyé o. Bàbá ọkọ rẹ̀ yìí, ọ gbọ́dọ̀ débẹ̀ mọ́. Owó rẹ̀
ko godo kan lowo mo koda to ba ran ni so to ni won fun olowo yi ma fowo re gba owo yen ma fi owo re ma fi gba owo yen mo ojujo keta lo o se ran ah bawo ni omo dada mo ti ri o ti pe mo ni won fun ni nbi to wa burude ke se transfer si yan cash ni o ni won wa fun yan ni aba ti tewo gbo yan bayi wahala de igbo mo birin yen o ti wa tewo gba owo yen mo nkan re nyato nkan re nyato nkan re nyato oro re normal tori e ma mi so fun gbogbo yin pe gbogbo e ko loogun ifura lagba ninu aye loni orisirisi nkan ni nsele amo ya won tin pe yin sajo ba nkunjo ni won pe yin si o tori e lolomi fi gbowo madamada ti e fi ri nkan kan fi si owo to gba to mo bi titi nbo elomi o gba owo elo bere lowo opolopo awon tin gbowo madamada yi omi o le toka pe ohun to n fi se ni àwọn tó dá sílẹ̀ ni wọ́n máa gbìyàn tí wọ́n yé dá sílẹ̀ ọlọ́run sì ṣẹ̀dá áfíríkà àti wá ń bí yìí ni ẹ̀jẹ̀ a máa fura ẹ̀jẹ̀ ká máa fura ẹ̀jẹ̀ a máa fura ẹ̀jẹ̀ a máa fura ẹ̀jẹ̀ a máa fura ẹ̀kọ́ kan nìyí fẹ́mi àtẹ̀yìn láàárọ̀ yìí ọkọ̀ tó ń torí ẹ̀jẹ̀ sẹ́jú àwọn ọkọ̀ ti filẹ̀ o ọkọ̀ ti fi sílẹ̀ ẹni tó ń pè láláàánú pé kọ́ gbàgbé àwọn bàbá ọkọ̀ àwọn ni ti ń náwó sẹ́wọ̀n láìmọ̀ yìí pé ẹni ọba ti ri pé ajé rẹ̀ ó yí sì láti gbà òun ní ń fún lówó ẹni tó bá ti ri pé ajé rẹ̀ kò ní mú ajé wá fóun yóò yà òun sí ni yóò ṣe kí ni mo pè é àwọn ni ó yà sí ẹ ajé a máa ṣọ́ra sí sàlámà àgbà nǹkan lọ́wọ́ ẹ̀ àwa yorùbá sì ní àfi ayé ti pa wá kú kí wọ́n sálé mọ̀ wá kára mọ́tò kọtìkà ló ṣòro ká máa wú ká máa ṣe gbogbo oríṣiríṣi bí àkóbá ti wá nù bí gbogbo ọ̀rọ̀ wá bá kù sí ọlọ́run bá wa tún bẹ́ ṣe o òjò tọrọ nínú òjò alálùbáríkà ni wọ́n jẹ fún mi àtẹ̀yìn o síwájú gbogbo gbogbo ẹ̀yin tẹ̀ ń béèrè yìí pé sàṣì wà ní bàrígà a ti kúrò ní bàrígà a ti pósìtì ẹ̀ láìmọye ìgbà yìí pé ìkòròdú la wà nísìn àyè ọgbà wá ní bàrígà yẹn kí wọ́n tó fi bí ìsáàánú wa a ti kọ́ bẹ́ẹ̀ sì wọ mọ́tò pé tẹ bá ń wọ mọ́tò bọ̀ láti gbòòrò tí mọ́tò bá ja yín ní benson bus stop ẹ rìn síwájú ẹ rí ilé epo tó tà ẹ ra àwọn mọ́tò rẹpẹtẹ ń bẹ̀ ẹ bèrè mọ́tò báyé kù ẹ bọ́lẹ̀ ní emily bus stop emily street number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ́yà bẹ́ẹ̀ lọ́dọ̀ mi tó bá sì jẹ́ pé ìjẹ̀bú nkankan lẹ́ ń bá wọlé ní ẹ̀yìn èèyàn wa níjẹ̀bú òde àbí lábẹ́kúta láti new garage ni ẹ ti wọ mọ́tò new garage níjẹ̀bú ní korodú báyé kù wà nbẹ ẹ bọ́lẹ̀ ní emily bus stop emily street number 50 ẹgbẹ́ ilé lọ́ọ́yà bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ó sì jẹ́ mi. Bẹ̀bẹ̀ lórí bẹ̀bẹ̀ lúbẹ̀ ká má parọ́ níbi
Thank you.
Mẹ́tàléláàádọ́ta, number 53, Emily Street, Onímọ̀ sí Maya. Arìnrìn-àjò bá wá rú lójú, pọ́npẹ́ nọ́mbà wọn wáyé 08032983298 tàbí 08089038. Jákúmọ́lú Akéwì Odua, Dr. Lupan Ayandare, bàbá ọgbà ọmọ ọdún àgbà ni ó gbé. Méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán, àjẹ bí abínibíni tí wọ́n bá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kà sí wọn lórí Facebook, wọ́n fi ìwòsàn rẹ jọlá. Dr. Lupan Ayandare Ọlásùnkànmí lorúkọ wọn, kò jọra wọn kò papọ̀. Orúkọ nìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp. Ẹsẹ̀ wọn kù jòkó. Mistake wà díẹ̀ nínú ohun tẹ gbọ́ yẹn. Mistake díẹ̀ tó wà mẹ́ ni pé Báíkù ni wọ́n dárúkọ, kìí ṣe Báíkù Road ni. Báíkù Road, ọ̀dọ̀ mi ò dé Báíkù. Báíkù sì wà wájú. Ṣé ń gbọ́ báyìí? Báíkù wà ní wájú. Bákan náà, ilé tí a wà, a ti tì mọ́ pé kìí ṣe number 53, number 50 ni. Ṣùgbọ́n number 53 ni wọ́n sọ fún wa. Àdúgbò yẹn nọ́mbà abẹ kò dáadáa, so ti yé dáadáa báyìí nísìn. So number 50 ni ọ̀dọ̀ mi. Anybody níta ń bẹ̀ wọ́n, torí pé àwọn ará àdúgbò náà mọ̀ pé àlejò ńlá kan ti wà àdúgbò. Torí wọ́n mọ báwọn èrò ṣe pọ̀, ṣe ti yé báyìí. Àwọn gan mọ̀ pé èèyàn kan ti wọ̀ sí àdúgbò. So bó ṣe jẹ́ nù. Ọlọ́run yóò gbàdúrà yín o, ẹ ra àánú gbà o. Ọ̀rọ̀ ayé yín ò ní dàrú. Aláyàn Alukora ni gbogbo ohun tẹ fẹ́, òun lọ́wọ́ bá yín fẹ́. Mútẹ́ẹ̀fẹ́ ọlọ́run ó lè jìnà sí yín. Ẹ ra àánú gbà wọ́n ní ṣọ́ọ̀kì àádánu dúró níbí. Abáfígà ní àtùmá tẹ̀síwájú. Orúkọ mi ni Lukman ọmọ Ayandare, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìyẹn ọmọ kékeré òun náà rèé o. Ẹ ti rí mi dáadáa báyìí. Ẹ ra àánú gbà. Ẹ á fẹ́ béèrè lórí ọ̀rọ̀ yìí. Ṣé ń dánu dúró díẹ̀ ní kábílẹ̀ sọ̀rọ̀ yìí fún wa? Ẹyin ìwé wa tí ẹ wà ní abroad káàkiri àgbá ńlá ayé tí ẹ máa bá wa sọ̀rọ̀. Yóò wù mí kájọ máa sọ̀rọ̀ lójúkúrojú mi. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ṣe mistake. Wọ́n máa lérò pé mi làwọn pè tó jẹ́ pé ọ̀tọ̀ ni wọ́n máa lọ kó sọ́wọ́ àwọn èèyàn. Wọ́n máa lọ kó sọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ṣe mistake store number wọn. Ẹ free láti pè mí ní fídíò call ní WhatsApp. Ẹ̀yin tẹ́ bá wà ní abroad. Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà náà bá ní. Ẹ free láti pè mí ní fídíò call. Ṣùgbọ́n tẹ́ bá ti rí tí mò ń kọ́ tiẹ̀, bóyá mò ń drive lọ́wọ́ tàbí kí n busy lọ́wọ́. So òun ló ń jẹ́ kí n máa kọ́ tiẹ̀ bóyá mo busy pẹ̀lú àwọn àlejò. Ṣùgbọ́n nígbà ẹ bẹ try ẹ láàárọ̀, alẹ́, ọ̀sán, àsìkò mẹ́tẹ̀ẹ̀ta ẹ mo gbúdọ̀ gbé. Ṣé ẹ gbọ́ dáadáa báyìí? Mo gbúdọ̀ gbé. Fún correction àwọn èèyàn wa àbí láti pàkíyèsí wa, jojúmọ́ lérò ń pọ̀ sí i, àìsí ìgbọ́ràn bákan náà. Nínú inbox mi, àkáǹtì mi pọ̀ rẹpẹtẹ. Kí ló dé tí àkáǹtì mi fi pọ̀? Ìdí ni pé ṣe rí gbogbo àwọn nǹkan tá a máa ń post sí yẹn under àkáǹtì kọ̀ọ̀kan, a store rẹ̀ síbẹ̀, a save rẹ̀ síbẹ̀, a máa ń repost ẹ̀ ni. Even ọ̀pọ̀lọpọ̀ live video tẹ máa ń wò, omi àti sèmí láti bí ọdún mẹ́rin sẹ́yìn, a kàn ń repost ẹ̀ ni, a ń repost ẹ̀ ni. Madam kan ń bẹ nísìnyí, ó ń wò mí lójúkorojú. Òun ti rí mi rí. Nígbà tí mo wà ní Bàrígà, nígbà yẹn lọ́hùn. So bó ṣe rí nìyẹn.
so a ma repost any so e ma le roi pa baya bi asesese ni iru eleyi bayi ni asesese ni so ti ye dada bayi ni te ba npe mi ni video so you are my easy lati le soro beta e mo ru eni to n ba yin soro pe eni te be ba soro ni o nko o bakana ma ma send message sinu inbox mi mo mi n dawun re bakana ni WhatsApp e ma send di message ibeere nipa lasibe mi ni dawun ejo omo ta ba bilonda June abera owo lowo emi omo npa gbogbo randan awon ti won post awon yen wa lori Facebook loto awon to ma pe Gemini Sagittarius abi ki no npa emi gbogbo won yen mi mo npa e awon yen ni e ma bi tori pe opolopo awon to lodo awon yen won tun pada wa ba mi tori pe olohun o fi January pin iseda aye awe ede niyan o ko fi January pin ko fi February pin o inu iya omo lomo ti yan ipin te irin ajo aye omo yi ni ipin re ni inu iya to bi yan be lati yan awa ta nsoro yi oye l'Olorun fi mo wa Olorun lo ko kadara se gbo dada bayi ni to ba ti wa dara re mo a ma wa January kankan a ma wa secretary eni kan ni le confuse de bi pe won lo gbe kugbe kan bi olowo rara Olorun yo du ti yin o Olorun yo gbadua yin o madam temi tope sai na bu gogo mai duguri nko olohun o ma so e lohun oni kowo boku ara mo oni modore o oni siyan o oko ti e lofe alaya alqurani gogo yin o oro yin oni daro alaya alqurani se o folohun so abu amo pe e ba nki ya amo pe o enu wo ku asiko yi o olohun o ku wa o era o Alone you want me, cause he made you rara. Alone you want me.